ẹlẹ́kẹta fàyègbára ẹ níbi tó dúró sí ọgbẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kejì fàyègbára ẹ wò ní dáadáa fàyègbára ẹ bísọ̀pù ṣẹ́ ìkọ̀kọ̀ fara ní orí òkè olúwa praise the lord ẹjọ́ ìbìrì ní apá bí báyìí ẹjọ́ kí náà pè ní orí òkè olúwa ẹ̀yin náà wà orí òkè olúwa ó kà ń tẹ́wò alọ́mọ lọ́gọ́ orí òkè olúwa lọ́gọ́. Orí òkè olúwa ní kí ni orí òkè olúwa? Màmá kan sọ lápá bíbá yẹn lẹ́kọ̀ọ́ kí ni orí òkè olúwa? Ní ọgbọ́ ibi mi mọ ibi mi mọ a tún lè pè ní ibi mímọ olúwa bẹ́ẹ̀ ni praise the lord. Ṣé ẹ̀ mọ̀ pé Psalm 15 ó ní olúwa ta ni ó máa ṣe kíni ta ni ó máa ṣe àsìkò nínú àgọ́ ọ̀rẹ́. Praise the Lord. Hallelujah. Orí òkè olúwa làwọn. Orí òkè olúwa ṣe kí ni o? Láwọn yìí. Wọ́n ṣe pé lọ́rọ̀ ó lè jùlọ náà. Ibi tó ń bọ́. Ibi mímọ́ ibi ìyàsọ́tọ̀. Orí òkè olúwa níbi tí àwọn ẹni mímọ́ tí wọ́n ṣe kí ni wọ́n wà. Níbi tí àwọn mímọ́ ti ń sin Ọlọ́run láàárọ̀ lọ́sàn-án àti ní kí ni. Àti lábẹ́ pẹ̀lú inú kí ni o? Praise the Lord. Hallelujah. Orí òkè wa. Ṣé o máa débẹ̀? Ṣé o máa débẹ̀?